oba ti o wa ni ikapa gbugbu oro o wa ni waju oro o wa ni eyin oro o na lo ba to da oro o da oro o da nti oro ma sele le lori o da wa ti a n samujuto oro ni ti enikokan be ni ti apapo wa be olohun oba yi na ni oba ti a de si nti nto ran si wa kolonjo ku oba ti a si fope fun pupo wi pe ko fi kan wa ni yu to ba kan ninu wa olohun si tun da wa si o se wa ku gbugbu awa ta wa laye leni ko fi kan wa bo ba ti e fi kan wa ni enikan ni eyan meji ninu wa olohun tun ti pada gbefo abi are nti tun se do olohun bayi ninu wa afi ti to bi olohun bi olohun olohun ma sa ba wa gbefo akira wa alaafia olohun ko ma ba wa lo titi lai lai ope ti a fi fun olohun kolonjo ko gba ope na lowo wa ku ki se ope ti a le ma daruko re ni eneji oko ja nti la ka yi wa le kojo oko ja nti memory wa le ran titan olohun oba ti o wa wa behind all these ori lan latin se fun wa nokan ojo kan re yi kolonjo ko ma si wo be ni si se fun wa kolon salekun orire tayi tonu fun wa mu ki gbogbo wa ki olohun je ki ya se opolopo oru ojo bayi laye alekun ke olohun alekun anu olohun alekun ige olohun alekun ori ajenje tan olohun olohun ba wa se fun wa si waju eda anabi wa muhammad eni ti olohun ran si gbogbo agba laye pe ko je ise ohun olohun fun wa ki ya ma ba ma fi ka ma ba ma mu omu lomu ka ma ba ma pe eni ni eji ninu to ba ni se pelu olohun oba ka ma ba pe nkan mi ti o ki so olohun lolohun ka ma ma wari fun to ba ya te so olohun ka ma si ma jire be nti ko ki se olohun oba wa anabi to olohun wa ran si wa na ti o je ise na ni ajeye ajeyege o ye gbogbo wa bo se je o na si je ise na ni ajeyege ni waju olohun oba re olohun ba wa salikun ke fun ati gbogbo awon ara ile atawon sabi anabi wa muhammad albaraka awon eni olohun ti o je ni ke ta tun toro ke olohun fun olohun dakun si awa na le ni ke ni waju re be laye be ni alkiyama ko apa gbogbo wa po sinu ogba aljanna ki n to bo sinu aba ni soro olohun okan ninu awon mama wa ni ololufe jama wa pupo ololufe masalasi wa pupo alaja taiwo karim won je ololufe wa bo fe bo je pe won o ki n se registered member gbogbo ta se lapapo na la jojo se bi ko ni ya mi lenu baba je pe won tun wa ni ori ikani ti gbogbo wa jojo wa yi loro bayi lana ni won fi owo ranse si mi pe kin ba won fun ijo won ni £200 £200 won ni ki ma won ju si account ijo pelu ogo olohun yo wole ni ti o ni ju 1 hour sisin lo ma se igbiyanju ko wole kolon jo ko gba ni ijo sin fun won kolon won la won fi kun wa lowo ninu masalasi lori oro renovation project to nlo lati badegba kolon ba wa si alekun ike fun mama na alaja wa taiwo karim olohun ba wa gbadura won ti koro olohun ba wa gbadura won ti baba olohun gbadura won ti gbagba olohun ma je ko wo tan lowo won alekun arisiki olohun ba wa jogun e fun won o wa be latori won ti won fe yiranse lasiko yi oduka di gbogbo awa ti a ti juo si apo ijo lati gbadegba wa atawa ti a daruko ara wa ti gbogbo awa ti a daruko ara wa gbogbo apata lolohun ma gbogbo wa la wa ninu faili ninu ranti olohun olohun o ba mi fi opolopo roko si apo eni kokan wa olohun bi abukata wa ko wo wa ko wo awon ebi wa ko da wa si ko da bo re bo wa albaraka fe tolo ni san nabi wa muhammad albaraka qul la hawla wala quwwata illa billahi al-ali al-azim ni afikun fun announcement ti baba wa chairman se laipe yi emi fe so wi pe okay baba wa alhaj tijani king of boys wa se ikuma o ma won ni otun la tuesday ni ago mefa online bayi na la ma se alhaji wa tijani king of boys ti olohun jogun omo fun omo won ti omo na won je omo won olohun ba wa wo omo na olohun ba wa da omo na si ni ori kanita ta wa ito ba da ago mefa ni jo tuesday otun la pẹlu ogo olohun gbogbo awa alfa a wa lori line a si fe ki gbogbo ijo na wa pẹlu wa ka so omo na loruko ka gbe oruko re jade olohun wo olohun da si yo lowo ori leyin o be lati ori e o fi kare gbogbo awon eni kokan wa na olohun ba wa wo won yo da won si mo wa fi ope nla nla fun baba wa chairman ti won si announcement fun wa ati baba wa alaji onajobi alhaj kabir onajobi won se ati ko masalasi ni opolopo won samojuto masalasi lopolopo gbogbo project abi renovation stand we ko ba ti je nti yo mo yan lori bi on ba nse igbiyanju won losan ati loru
obe latun awon mejeji ti mo daruko yen o fi kari gbogbo wa na ti an jupa juse kari gbogbo awon executive lati gbadegba ni won wa npade ni masalasi lati se amuto fun ara won awon renovations to nlo olohun ba wa san eniko kan yin lesson daada olohun bi abukata yin olohun da yin o ibere yin bi a ba daruko juba na lo olohun ti mo yeju gbogbo yin o si ma n temfe ninu temfe mo mo pe nfe orire taye ninu temfe e nfe orire ti gbangba kiyama olohun ni fi kankan do yin o wa fi lori gbogbo e temi o tun mo teyin na tun bere lodo olohun olohun da yin o ibere re gbogbo floor members temi na je kan ninu wa olohun gbadura gbogbo wa o olohun mo wu wa niran olohun ma da wa olohun da wa lohun ibere wa kilo mubo olohun de ki aye na kare si wa lori esin tolohun tan se ko tan ni die ikabe olohun di je kaye o le toka re si wa mo ki gbogbo awon alfa wa gbogbo awon missionaries wa olohun ba wa salikun wal baraka fun yin olohun ba salikun salikun emi gigun fun yin olohun salikun ori re ti koro ti gbangba olohun wa awon mo yin kolohun da won si imana oni tan ni bi ten ti mu olohun salikun re olohun je ki ki ya ni ajoso yipo titi lai lai isu ni rai la rin wa baba wa media gbogbo gba bi o sadua fun yin se owo yin sadua fun yin baba wa ajiye king chairman media olohun ba salikun dada fun yin olohun salikun gbogbo adua fun yin oba ti nfi mima se o fi pelu oro yin lana o fi pelu re lowo lowo bayi olohun oni mu kuro ninu oro yin lai lai olohun wa san gbogbo wa lesan gbogbo wa olohun san lesan ori re tayi torun albaraka suratul kawthar bismillahir rahmanir rahim inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shaniyaka wal abtar ni aipe jojo lokan ninu baba wa ninu ijo wa kolon baba wa de mi baba wa nasi leri alaafia ara ni won ba mi soro kan wi pe imam isele to sele ni ilu wa lohun bi ta ti wa ti awon eyan ku one after another awon kan ni kan rin ninu eyan awon awon manyan manyan awon ti o tobi ti ara aye ma woju pe kemi nu si ri bayi ko ma mi o si ri bayi e gbogbo gba lawon la ngbo iro nipa pe won kuro laye won kuro nibi won kuro loke yepe olorun ti pe won sodo ati eni ti o te wa tun sele si ni aipe laipe yi baba wa ni ki ba ijo soro ki ba won fi oro nipa kiku won yi ki fi ba wa soro bi mo ba ti e to ni nkan mi ti mo fe so mo le fi kun ama oro ti nlo ni yi je ti gbogbo eyan ngbo lati gbadigba papa julo eni ti o fon rere are ti o si ro wi pe abi eyan ma pe laye lo titi abi eyan ma se gbere laye lo titi tolorun wa de ba lojiji eleyi to se wi pe yo ma ba gbogbo ara aye lopolopo wa yo ma ba wa lojiji yo si ma jo wa loju ko jo olorun loju bi ti uti ma koda ke tun jo awon eni olorun ti won gboro olorun ye ko kin jo awon na loju bi ti uti ma nitori wi pe awa la wa gbagbe olorun ke so ba ti gbagbe plan re ero re plan e lori wa awa la wa gbagbe awon eni olorun won o fi gba kankan fi oro olorun sile ti won yiri ewo ninu opolo won eleyi o je ki awon gbagbe awa ti a ba salai ma se be ka faraja awon eni olorun nibi riran ti ade won olorun to jojumo to se fun wa ade won ojojumo to olorun se fun ni pe a le kuro nbi ta wa anytime ade o yi awon eni olorun a ma ran ti re gan lati nu okan won ti de ori ahan won latara pe won wa ran ti re dori ahan won ba tun fi se wasi feni to ba sun ma won abe n to jina si won gbogbo ru wasi be wa kunle jojo awa ara aye teni a kan je nikan to se wi pe a fa aye gba ibi ta bara wa ti n pe ni oke yepe junior ile aye ta bara wa fa aye gba pupo koko airoju ba wa kuro nbi awon nkan to se pataki ju bi ta bara wa yi lo lopolopo gba awa ara aye teni a ma ro wi pe n tolorun ti tori eda wa na ni gbogbo faka fiki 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 fikan ati gbogbo lilo bibo ajaajo lori wi pe ka ma kun kan loda kasa ma kun loda kasa in to ti da awon ara aye ti jong awon eni olorun ninu won won ayonu si won ni o ti da to bayi na ile aye yo lo titi in ta won reti koda o ti da bayi na won o ni raaye an kun loda an pa ne bi ti e an gba lotun an gba losi ko sa ma tan yanran ko sa ma jogere won o raaye gbogbo yen awon toro ye laye ti o je ni olorun boro won ba se da mo bayi to si wa affordable ti won ri wi pe yi na ti se saye won ba won ba won moju toro orun niyan oro orun ni won moju to pupo ju gbogbo nkan mi lo na la fi so le kan wi pe a kuro laye a si se kuro laye en to sumo won abe en to jina si won bo ba sele be ko kin ba won lojiji awon na ronu re sira won lojojumo pe aro la won dai ile loji ile lo mo majumo ba won laye yi irole re le ma ro ma won lori won a ro be ni jo nkan na bi role ba tun ro le won lori awon eni olorun tana ti agboro olorun ye won a tun tesiwaju ninu ronu ironu wipe irole loro ma won lori
ilẹ rẹ ti o to fe sui o le ma mojumo ba won laye be lawon eni olorun tan na se ma ro ogbon si po pupo nbe nbi oro oye awa ara aye teni de lopolopo gba ba ba re ni tin ran wa leti pa kuro laye atun ri life ye atun ri life iru won yi pe o ti e wa ma joro ku yi lo oro po nle soro mi yato soro ku yi afa ni o wa ni o je pe ko sa wa ma ba wa nu je ko ma soro ku iku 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 ba wa ara aye teni ba se se asigbo to niyan lori oro ntojo ran yan lori oro ntoje ododo ti nkan kan ododo julo ko si nto daju laye bi o se oro pa kuro laye eh awon soro soro awon elefe won ni dandan ni ku boya lowo owo ti won wi ni pe a wa successful laye a wa fortunate laye eh a ni achievement laye gbogbo kini ni okojo tan pe ni boya lowo won wa gbe nte gbe segbere ni pe dandan ni ku. That you have to take your exit, that you have to leave this place one day is dole, dole ni tulasi. Anabi Olorun sallallahu alaihi wasallam o si so fun wa o ni eni to gbanju ninu omo niyan tin be loke yepe al aqyasu minkum man dana nafsuhu wa tafakkara fi ma ba'da al maut eyan to gbanju leni ti ma ronu nipa travel journey tin be ni waju e to ba ti kuro laye eni kokan wa ni be waju wa be o eni kokan wa ni journey yen irin ajo yen be ni waju wa o bi ogbon wa wa ni wipe ka ma ranti re sa a kuro laye ko ma ma ba wa lojiji okan nu awon soro soro tana e gbo bo se so oni akhi ma bala qalbaka laysa yanqa o ma ya mi kun lo se okan re ti o mo ko fi gba kankan mari ka annaka la tadhunnu li maut haqqo gogo gba ta ba ti ri o a ma ri wipe o mo iku sododo kino de tokan re o mo ma ya mi ta njojo nsoro papo ta jojo se papo ta jojo wa lenu sekana ta jojo di alabaso alabarin aladugbo kana ma ba la qalbaka laysa yanqa kino sio okan re ko fi gba kankan mo lo sibi ko gba mimo lo sibi oro to lo nso ka annaka la tadhunnu li maut haqqo o wa da gege ni wipe o mo iku yen si ntojo ran yan okan si da be ni lodo re abi lodo awa ta nwu o ni bo si saye re okan si da be ni o oran yan ni ku ododo si ni o o si daju po ala yabna alladhina matu ala yabna alladhina fanu wa matu mu pe wo to se wi pe o ma awon oku orun ni o ala yabna alladhina fanu wa badu ala yabna alladhina fanu wa matu ama wallahi ma matu li tabqa mu pe wo ma awon oku orun tana ngba ta won ti en bi aku kini o wa se awata seku leyin won ta ni ku sa jo ma le woni se gbogbo ba won se lo aye hun se awon ni won wa ni wi wa pe ka won o kuro nbe ka wo wa seku ama wallahi mo folon bura mama tu awon ti aku yen oku li taboko nitori ki wo ri ba seku leyin won eni ko kan wa loro nba wi wa ma lin nafsi daka min maqamin idha ma astakmalati ajalan wa rizqa eni ko kan wa emi o ni seku lara wa mo ni gbogbo gba ti an ba so wi pe istakmal lati rizqan emi un nto lo ni oje ti o mu o ti pe ko seku mo gbogbo wa la ma so fun awa wi pe bọlọrun se da wa lo dan taje ati taje ariziki wa in wa wa na kaakiri ba wa na nse n wa bi se wa n wa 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 nabi olorun sallallahu alaihi wasallam o le mi kankan o ni kuro laye afigba ti o ba ti exhaust to ti lo tan to ti na tan to ti je tan to ti monta rizqahu gbogbo nse npe ni jide mimu re laye until when you have exhausted all that is recorded for you that is meant for you in your qadar in to me yan je ti o mu olorun ti qadara e ba ba ti lo tan iku oni ti de nta nabi olorun ma so fun wa wala laka gairu taqwa allahi zadun o maniya ko si ipese kankan to seku to ye ka mu ni okunkundun ni nton pe ni preparation i have to put up preparations ko sin jan pe ni preparation gaira taqwa allah to yato si ka sa ma beru olorun ninu gbugun ta ma si to yato si ka sa ma beru olorun ninu gbugun ta ma so to yato si ka ma fi iberu olorun ni papa iberu olorun ka fi lu aye wa idha juhilati ila lahawati tariqa pe ba ti so wi pe omo eyan ti lo nti oje ti o mu tan laye ito se kuna ni ko so wi pe o ti ku laye awon ti won lo bo fe ba ja pe won pin si meji ni waju oro ta so yi won pin si meji awon kan reti iku kiku o to de ba won won ti reti e won si fi ise re won fi pale mo fun pe nti nbo ta won mo pe nbo yi ko gboro ba won lojiji
boya latara agboyi oro olodun ti won gbo ke se ojo ori lo ti po omade le ma runu e omade a ma runu a ba te wa gbo awon ti en si waju wa nu esin o be latori anabi muhammad sallallahu alaihi wasallam o fi dori opolopo awon sahabe re awon alafofun re awon alasuma re awon ti en nife re tan pe ni sahaba e to po junu won ke ma sojo ori to po ke ma se ojo ori to po anabi olodun sallallahu alaihi wasallam o lo ogota odun 60 o wa fi bi meji bayi o fi le lori abi ka so ko fi meta le lori ko juba na lo opolopo eyan ni meta lo fi le lori awon kan ni meji lo fi le lori ati meji ati meta iyato wo wa ni nbe nu meji ati meta o lo 63 years laye e ba ba bi yan ba wo on tolorun gbe lori owa nabi ati ko tolorun gbe si laarin awe eda olufi ni mana iru re la ma reti ko lo 80 ko ba lo 80 ko ti to ko tun ko 80 kan si ko ba tun lo ko ti to won ni o lo 80 odun meta en lo wa iru re lo wa lo 60 lo ba fi pere tele lori Olorun ba salekun ke fan nabi wa Muhammad wa si niyan je iranti niyan je imaran niyan je ariwoye niyan je fun gbogbo awa ta jomo leyan nabi bipe ngba si waju eda o ma duwa si o mo ro so o ma beere beere lodo Olorun oba re Olorun si ni fe re Olorun atun so pe ko beere ko hun fun eru Olorun to wa ri ba ni waju Olorun oba re bo ba beere ni gigun kini o wa sele ju pe Olorun si fu ita lore na lo ama Olorun toro ye ju bo se ye awa lo fake la ni gbogbo agboye ta wa arumaje agboye makaruru agboye makaruru agboye barufu agboye barufu nibe lo nibe fun gbogbo awa ta seku laye leni fake one understanding wa genuine ko correct ultimately absolutely ni fi je pe ni wa gbo ni wa oporopo concept ta gbe ka waju olohun so bakan awo gboye ba mi anabi olohun gboye bakan awa ta de leyin re o gboye ba mi eniko kan wa ba ba n so fun ra wa n joko yi pe ba se ma fe ta ma hope ta ma aspire a fe de le mi gigun laye to nti be e ma je oba e ma je aje oba wa lojiji bi ko n ba de bo ba tete de to ba yawo ti ope se wa je ka tun so nkan kan fun ra wa o bi se jo pe de olodun pe tun laye un o si tun kuru na ni emi n tun kuru na ni nitori pe compare what is going to spend after that o kere jojo legbe gbogbo nti o ma lo leyin ko kuro laye isemi ta lo leyin ka kuro laye gun jojo kolon jo ku fun wa ni isemi daada lo laye bi nkan ba mo ni won to ba da nkan to mo ni won won wa ni oda bo se mo ni won yen kopo yantu ba na se so pe opo bi baba bi oma baba isua nkan daada ni ki nkan opo bi baba bi oma baba isua opo ni popo nu ogun ni gun ni gun kugun ko gun daada olodun da ko ma je ki emi wo gun ni ona ti ogbada eni temi egun ti o fi se lohun ti o fi se daada ti o fi se daada fo mani ti o fi se ijosin olohun ko fi lapa orire bo ba ku laye ka yo ma soro ilapa re impact made by him after he might have gone bi emi o ba ti gun lowo na gbogbo beyen egun o kan gun ni gun ku gun ni olohun je kemi wo ogun daada a ma toro re a ma toro pe olohun se alele mi gigun ko wa fi alaafia ara ko fi pelu emi gigun fun adua ni a si fe ko olohun gba fun a ko olohun ko jo ko gba kare gbogbo wa ama awaka dara wa awaka si ko ka dara fun ra wa olohun lo ko le a lori a wa ma be wi pe baba de pe ko mo gun lo titi na ni iwon ba ta ba lo olohun je ari daada je ari se ere fi je ni waju re olohun aya alquran ni wa man nu'ammirhu nunakisuhu fil khalqi afala yaqilun baba je ke mi ogun na ni gigun tara a fe mu yin a fe so yin dole ni leyin ti e ti lagbara a fe so yin de ni ti o ni pe ni leyin te ti pe oju yin riran ri daada tele en temi re ba ti gun daada oju won ni ri daada bi se ri tele ma imu oni gborun daada bi se gbo tele ma enu muso aha yo difficulty fun lati se gbogbo nti se tele o nje jide ko ni rorun fun yin ma be se ri je daada tele be ba si le lokan gba onje e ma nti gbogbo e wole en ti gbogbo e wole en ti gbogbo ara oni le gba masara won na lo pada sira re lese ti won ma so pe baba e ti le je sugar ju ah mama e ti nje ororo ju ati be be lo kọlọ ndọ fun emi kankan wa lemi gigun atalafia a fe ki awa muslim brothers and sisters o ma ya wa muslimi ki awa desist from kama real life eni to ti ku leyin to ti ku ka wa o ma ma ba won pariwo life oni life ngba ti o si laye ma awa ka wo se siro se isiro se olohun oba ni o se o si ma bi ti eda ku si niwaju e o ma bi to pe si o ma bi to da si ko bo ba ye gbogbo opolopo eyan aye ko ye awa ti ani beru olohun ta se fe aforiji olohun awa na kuku ni kuri e gbogbo en to ba ku ti won ba ni ah kuri e re po life re po
eja yonda re fo Olorun bawon yan ba nyo enu ti an yo sutete lati fi soro nupa aru eni be e dakun eje ka wo ko oro tawa ka ko logojo ka checkmate ka restrain oro wa nipa en tu ti lo Olorun ba wa forun ke gbugba awon awon oku wa boku musume lokunrin ati lobirin Olorun ba foriji won Olorun ba forun ke won eni ti oro ba ye ti man saye Olorun fun ni olu adoto odun laye awon agbalagba awon eyan funfun yi won ni be eyan ba ti da to ba ti di ato daughter o ti wa ni bere old age 50 years beginning of old age eyan to ba ti clock 50 o na ti the old man ngo Olorun ba tun ke lo ba tun fo mewa mi kun ko di 60 eni to Olorun ke ti o ma ni 60 tin koja 65 tin approach 70 abote ti clock 70 so ye ki wo eni be o tun ma so wi pe aye idun ati ife kuro nbe ta lo fe fi ti ejo Anabi Olorun sallallahu alaihi wasallam oni awon eyan aye papa julo ari tumo oro ngbo ye julo lasiko ta barawa oni awon kan marun kan be o to se wi pe min alamati shaqa ninu awon apere ati ame tin tumo si wi pe omo eyan oloburuku le nton oni orire to mu wa lati di orun ah olori keji ni o wa daruko awon kan mararun tin toka signal signs wi pe olori keji le nton ni kilo fi sako alakoko nbe oni qaswatul qulub tokan yan mi yan ba le koko si oro Olorun gbigbo ye okan la fi gbo oro Olorun ye okan kan na la wa ri lodo awon kan lo ba le koko koko oro Olorun o wole sinu okan ke ti ma wi pe alama saqahunu is a sign of misfortune and miserability for such a person in kakeji jumudul ayn eni toju re gbe hoho ko ni gba kankan to mi da loju ohun nitori itolohun ko ki olohun ninu okan re ko mi o si da ko ranti ese re ni waju olohun oba to ni kaskadje na sese ko mi o si da omi oju ti e o kin da omi bigbe logbe hoho jumudul ayn okan ninu awon ami ori keji ta wi ni nka keta qillatul haya ki oju ti itiju ta ni ko kere jojo abe ka so pa ati e wa ni tiju pa yan nitiju ni muslimi nitiju ni ninu awon ti annabi olorun sallallahu alaihi wasallam to so fun wa wi pe aro maja esin wa yi ni al haya itiju meji wa lo pin si kanitiju fọlọrun gbogbo gba ta ba nbe ta sun ta lajule ka ma mo yi pe baju olorun la wa ka si ma tiju olorun leri gbogbo nti o ma atatara wa sele ko da o fi dori oro ta ma so o fi dori ba se loju ba se lo orikerike ara wa ka tiju olorun al haya ikeji al haya fi ma bainana ka tiju ara wa ko me yin o tiju ara won ni gba taye ma npa re lo won ni ko ni si tiju ma al haya itiju ti o se wi pe lati pilese re odo awon obirin olorun ko siju olorun ko obirin o ni tiju pupo e ba lo pilese omani yan e do man nabi adam lati pilese wa obirin ni tiju pupo ju okunrin lo anabi olorun sallallahu alaihi wasallam oni taye ma npa re lo oni ko ni si tiju fa awon obirin ma tawa na ri tuma re agboye dada lasko ya ba agboye se ri pe kaakiri lawujo wa layika wa a wa ri pe awon tan ba saye yi awon tan ba saye yi tiju osima olohun ni ka wa kun wa ni won o al haya kan ni tiju o da ko fun muslimi in ka keni tan nabi olohun wi arogi batu fi dunia kama soju kokoro aye ki oju kokoro wa kopo lara aye ta bara wa yi won ni kan lo ni gbogbo nkan nti ese ti wa ko nse ti wa ibi to lon da wa si ese teni kankan wa awon agbalagba won ni die to ninu nkan ni nkan arogi batu fi dunia okan ninu awon ami wi pe sign of miserability sign of misfortune fun ede olon ni ki da ma ta ba se jojo gboro wa aye yi ka gbo ye dile wi pe i oju kokoro wa lori oro aye yi ogbodo poju ka je omo ni won ko wa ni won ba ene ko ni sai lo titi o bi nba ndun ka ma mo wi pe didun ti an fi royin didun ni pe ke dun ko pe bi nkan ba ti dun o fe tanu o bi abawa wa laye ta wa nu yotomi ta wa nu rosomu ki emi wa un ti n gbadun lasiko yen ti wa nu gbede mu keun ko ma gbagbe bi ti wu ti ma wi pe asiko fe to e ro Olorun oba ya Olorun oba re nkan karun ta na bi Olorun fi se sign te ma ri lara edo Olorun te mo pe ori keji lo gbe wa saye ina npe ni tulul amal
ki ada ada wa ko gun pupo mo feda emi ambition to gun gborogbo a ni ka ma ni ambition muslimi ni ambition ni I want to become this, I want to become that ni ti dada bi ma wan tin gun ju iwo e kana o fe di lawyer o fe di judge o fe dadajo o fe di senator o fe di governor wo ba ti wa tun ti se o tun fe tun se le kan si wo ba tun ti tun se le le keji ko tun ti to o tun fe se le le keta o tun fe se le le kerin ile aye ti o ti o se fe nikan bo won ni gege ba se so fun awale kan nkan ti e ba ti se teni die to nbe o mi an ba ti ri die nbe ko si ko yoda yoku fe lo mi ko lo njo ko gbagba wa o anabi o kan na won sabi anabi wa muhammad sallallahu alaihi wasallam al imam ali ima soro kan oro un ogbon kunu e pupo o ni innama ni'matu dunya mut'a innama ni'matu dunya mut'a nchan pe ni gbadun aye gbadun kekere kan bayi ni gbogbo dera ti an pe ni idera aye iderun to kunle aye igbadun to kunle aye muta igbadun kekere bayi ni wa hayatul mar'i thawbun musta'ar ise mi to mi yan se lori ile apejuwe to nfun ini aso ti an ya ni pe sare lo lu so lo location yen lola o lo nlo eh wa gba so to lo lo nti an ba si ti yan baun se mo ko ti di tulasi ka se kini o ada pada fe ntoni eni ko kan awon tin po laye won da aso aso ti an ya ti olon ya won olon ni kun da pada ni an da pada fun aye pada hun eni kokan wa ko ma ba wa na lojiji eyan ba raye se yo ku laye eyan raye se yo ku laye ko si se n to raye se bi en to si lohun ba re to dedicate life energy time resources e to dedicate gogo kini folohun to fun olon ni and afa hasibtum annama khalaqnakum abathan wa annakum ilayna la turja'un se ma ro ni wi pe adayin lasan se inti ma wa nu ero erongba yin ni wi pe akase dayin sibite wa yin lasan wa annakum ilayna la turja'un se ma ro wi pe ni para wa sodo awo olorun e wa jiyin seyin e wa se siro re wi pe bi mo se se yin ni bi mo se se ton ni eni kokan wa ta wa laye e to daju to da ka ma lo time wa le lori ona ni ka lori ka lo leri ka ri iyin ise ri daada je iti won fi pari e ti o ma je eko fa wa ta seku nigba ta won atana lo anabi allah sallallahu alaihi wasallam oni to bada siku kan ya ti ala nasi zamanu asiko kan bo fa won ati won ma saye leyin wa emi ti sakesi emi si fura ma bi pe awa ni ba wi awa la nabi olorun ba wi sallallahu alaihi wasallam ya ti ala nasi zamanu asiko kan bo lori omo niyan loke ye pe kan na yansawna khamsan wa yuhibbuna khamsan yuhibbuna khamsan wa yansawna khamsan mo ma ni fe ni ife jojo sa won kan marun kan mo si ma gbagbe awon kan marun mi asiko nto ba de e ri pe ogun logo won oporopo won ni o ko sinu iroyin iroyin kini yuhibbuna khamsan gayat alhub mo ma ni fe si awon kan marun kan ni ogongo ife ife to do gongo wa yansawna khamsan mo si ma gbagbe awon kan marun mi masarika akoko nbe anabi olorun ni yuhibbuna dunya awon eyan aye gba yen won ma nife aye ti an bara won popo won o si nife ku nbe nti ifa tede olorun fi fe ku laye ni pe ko pale mo fun bi tin lo ko ni enough preparations to fi sile de ira ara e ni bi tin lo yuhibbuna khamsan ni o afa kun nife awon kamara won won si ma gbagbe awon kamara run mi ala koko won nife aye won si ma gbagbe al akhira isemi ti yo wa leyin aye won gbagbe al akhira life after death they forget it most often times it doesn't come to their memory not at all aye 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 o saye o saye o se dunia bi wo lo ba saye mo gba he lakin ba aye lo ba se he mo ba e daru iwo niyan aye niyan sama si lo aye ba won ma so pa saye saye awon atane ti an so be won mo pe ti ma fi lo baba se eja si dada nkan keji ta nabi olorun wi yuhibbuna almala awon eyan gba yen won ma nife owo oro won nife re popo wa yansawna alhisaba musima gbagbe isiro se ta si lori owo bo ba se po be ni siro re opo be ni nina roro je ore la ki amo opo won ba ni eja nife oro aye ma itan so yo kan ti yo kan gogo le ti awon kan pe ah oro buruku ni so oro ti o ni tuma who is this person won so ro bi awon whole school ano oro yo bagba lo gba microphone lowo e ododo oro si ni ti o da so boju bi ti wuti ma awon eyan aye igba yen won ni fe oro aye
won wa ma gbagbe isiro se ti won se le lori to ba di gbagba olohun in ka keta yuhibbuna al-khalqa wa yansawna al-khaliq won ma ni fe ede egbe won ada ti an jojo nsaye ni won ni fe won wa gbagbe olohun oba to deda en to ba sikini mejeji ngbesira won o lori eni alasise eyan to pe ya kakako ni fe olohun oba to se dare to si da gbugbu aye oba fo olohun le n gbagbe e kona ti olohun bele pe ni fe re ni wa ni fe awon eyan bi ti e awon oku bi ti e en be ba ti doku le die pada doku na ni o ma nabi adama en kakarun yuhibbuna adh-dhunuba o me eyan aye to ba da siku ohun won ni fe ese sise wa yansawna tauba won si ma gbagbe tituba karunu to wa de ese en kakefa anabi olohun ni awon eyan aye gba na yuhibbuna al-qusura won ma ni fe ankole to garururu elomi fe kole re kokan sama amuku awon agbalagba won ni amuku to ba le ni ni ipako olohun ni ogba fun o fe gbe eyan mi ni amuku se ko wa ni gbangba bi to ti di lo ba lo duro se ipako re se mo pe aru amuku be bo fe ko lo ngba fun ni o fe yanu ko gbe nton mi ni olohun ni ogba fun maniyan taye etisin a fe ma kole to garururu elomi fe le so pe o fe ko to nti o ma kan sama aye gba na awon eyan be yuhibbuna al-qusura won ni fe ankole ile la wa yansawna al-qubura won ma gbagbe jojo won ma gbagbe inu koto ti won ju won si to ba ya jama awon kan ma ra run yi e dakun e ja ma ran ti re lati gbadiba ba n ba ti ran ti re ko ma mo be ko ma direct thought wa ko ma strengthen mind wa ko si ma beautify actions wa ko si ma perfect behavior wa ko si ma se gbiyanju common progress believe wa ninu olohun olohun jo ko yonda be fun wa olohun ma si wa ni onigbagbe ba ba gbagbe nkan ka gbagbe nkan kekeke ka ma gbagbe awon nkan lanla yi awon nkan lanla ta nabi olohun se siwo re pe marun ni awon nkan lanla ni won o bukata ka gbagbe e olohun ma si ale nti o gbagbe e be to ba gbagbe e o gbagbe ori ara won iwe ni be gbagbe ori ara won alladina yansawna anfusahum olohun ni baba ti ren to gbagbe gun kan bayi won di ru apejuwe won na ni pe won gbe ru won be gbagbe ori ara won ni waju won olohun ninu pin to fe pin fun won olohun ma je ka gbagbe ori ara wa o ile aye ko si nkankan be o ko si nkankan laye ti yan ma so yi pe afori aforun ko si nkankan laye ti yan ma so pe kini o afori aforun ni pari oro okan nu awon sorosoro bi ti wayi awa ta aye ti sin awa ara aye ti sin baba na se soro lo na soro si ale ti oni ara toliba dunia mo re ni ti nwa aye wa in tola umruhu kuda kemi ri ogun nibi pe waye yen wa na la min ad-dunya sururan wa an'ama bemi re tun se wa gun to o n wa aye yen ebi re gun o si o ba gbogbo daada pade lujo na re o ba gbogbo odunu pade lujo na re oni apejuwe re en ti mo ri hun ti n wa aye temi re si gun to lo n si ko achievement to po le lowo hun apejuwe re ni kabani banabu ni yanahu fa aqamahu eni to ko ile re o si ko ile daada fala mastawa ma qad banahu tahaddama o wa ko ile na tan o ti gbogbo ndogirin gbogbo ndogere gbogbo ndagbirin fala mastawa ma qad banahu tahaddama bo se ko tan ile ba tun wolule bo se ko ile na tan ile ba tun wolule wi nbe eyan lo ko laaro agbe ni lo ba lo kobe ni daji lo ti debe ni nkobe gbogbo nti nkoja lo so pe ah awon agbe ni lo si kobe lo rere nigba ti o si dowo ore le to fe poroko ni ma tun daru ni ma tun daru ebe aro ba tun ti di e pe pada lowo oro le wallahi apejuwe ile aye nu ko si nkankan ta mu wa sibe ko si nkankan ta mu lo a nfe yi bara wa soro kali ba gba imara lara awon to lo a fi ku yo won bi ti wuti ma a mu eko ati ogbon jade lara awon to lo ni ki a le ba wa nu awon ti ori wa pada da ni waju olodun ju bayi lo ori wa to ti da ta ti je muslimi ododo olodun ma je kuri na baje lai lai kada ra wa olodun ma da pada sibi ti ko da albarka fetolo ni san nabi wa muhammad ita bara wa so almasaji usi wala nfani olodun jo wulo fe ni kokan wala ya ti lalaka yama ijo wa jamaatu islamia olodun ni jo baje lai lai olodun ni jo daru lai lai be lati ninu ijo na gbugbu awon ti won pile se ijo lokunrin won lobirin won ti won ti lo olodun ba foriji won ba forun kan won olodun ba wa gba bo won si lo gba aljanna ba wa yonu si won baba wa fasola ni won tun lo nigba ti ope pupo sisi afasiko yi tun ranti won be lati ninu won fika gbugbu awon ti lo si waju won olodun ba si won lo ma aljanna olodun ba si won lo ma aljanna olon ba sima won sima lo mal janna albaraka fe toni san nabi wa muhammad sallallahu alaihi wasallam bu ba wa na ta wa se ku leyin wa olon iku to yawo olon ma fu pa wa o awon ti won se ku fun ani baba ni mama
ni ya wa ninu ba nu an baba wa ninu jo olorun tubo de kare mi won lope olorun ba wa da won si lori dada da won si lori isinmi da won si lori alaafia albaraka ifetolo ni sanabi wa muhammad olorun ma je kariya a ateyinku laarin wa be la to fun gbugbu jo islam ka kire gbugba gbaye gbugba gbalaye allahumma taqabbal minna salatana wa siyamana wa qiyamana wa ruku'ana wa sujudana wa qu'udana wa tashahhudana wa tasbihana wa tahlilana wa tadru'ana wa tammim taqsiratina allahumma iyyaka na'budu wa laka nusalli wa nasjudu ilayk nas'a wa nahfidu narju rahmatak wa nakhafu 'adhabaka al-jidd inna 'adhabaka lil-kafirin mulhikun allahumma inna nas'aluka kulla khairin salakahu muhammad nabiyyuka sallallahu alayhi wa sallam wa na'udhu bika min kulli sharrin ista'arka minhu muhammad nabiyyuka sallallahu alayhi wa sallam allahumma inna na'udhu bika min fitnati al-mahya wal-mamat wa min fitnati al-qabr wa min fitnati masih ad-dajjal wa su'i al-masir سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام.